tó mo lé mi ò fojú dọ́ba ọba tó mo lé mi ò fojú dọ́ba Àjàó ọba bàbá ẹ̀ ọba ni Makama ọba bàbá ẹ̀ ọba ni kórìjẹ ọpẹ́ o kórìjẹ ọpẹ́ Àjàó ẹ̀ ó dàgbà kórìjẹ ọpẹ́ láyé bá mi ọba Adekunle Ahmed Oyelude Àjàó ọba tó mo lé mi ò fojú dọ́ba àgbẹ̀kẹ́ mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà kọba mọ́ba pàmí àrọ́ba fi lọ́ba pa ọba mọ́ pàmí ọba kì í pàràn mi happy birthday to you bàbá mi Àjàó mo bá ń yọ̀ mo bá ń dúpẹ́ ọlọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ lọ́dún ẹ̀ kú ewu ọdún àwọn èkúkú mọ̀ tiẹ̀ lálárèrè oyin mọ̀ tiẹ̀ nínú afáragà àfìrìbòjò mọ̀ tiẹ̀ ní sáà ẹ ti sọdún eléyẹ ṣe tẹ̀mí ìsì lọ́lá orí ìyá ẹ̀yìn lọ́lá orí bàbá tó bí yín lọ́mọ ọ̀nà gbogbo tẹ́ ń gbà arówó ọlọ́run oníjódì Àjàó Makama òdìlé àwọn bàbá tẹ ẹ̀yìn tó bí yín lọ́mọ Àjàó ọmọ tẹ́gbósùn Oyelude ọmọ fàpórọ̀ rí o ṣé báyìí lọ́mọ òbọ́gùrú gàjà ọmọ àkùkọ́kọ́ ọ̀lẹ́ ń pòṣe ọmọ èèyàn tó mi kùkù tẹ́ ara ẹ̀ lómi ọmọ ògbágbàlagbọ̀njà bàbá Ogunláàdé ọ̀lẹ́sìn nígbàrọ̀gbàrọ̀ ọ̀lẹ́sìn níbàlàpà ó bá bóyá ẹlẹ́kàn akọ̀yìn sọ̀rọ̀ tí ó lówó nu ọkọ̀ ọmọ bómi lẹ́jọ́ Oyelude Àjàó olóbì ní kùdùrù ọmọ olóbì tó so iyọ̀ ọmọ olóbì tó sa iyọ̀ ẹ̀sà ògbìn ológbòjò òbájídé ọmọ arégún simọdélé ọkọ̀ oní mi òjò ọmọ arólú owó ọlá mi òjò ọmọ arégún ṣeré òjò mọ́ bẹ̀rẹ̀ mi ò ní jẹ́ bájídé kẹfù níbùnmi tó níta náà kálukú lọ́jọ́ ìyá rẹ̀ ju àìná níyà ológbòjò ń jẹ́ bájídé ni bàbá tó bí yín lọ́mọ ẹni bàtà bà lẹ́yìn jẹ́ tí wọ́n ní ké lọ́mọ yọ ike mi ọjọ́ tọ́ya kẹ́ ẹ mọ̀ ṣe gbé mi fọ́ya gànkùnyìn mi ọjọ́ tó sà ẹ mọ̀ ṣe gbé mi fòsà aláwẹ̀ ike mi wádìí kí àmúṣe ìyọmọ eégún sí mọ̀délé ọkọ ògbín òsì ńlé ikán ti mú lé olóògbé níbi kan bá mú lé kíkan mọ̀ ṣe mẹ̀kú ẹ̀sà ògbín mọ̀ gbàgọ̀ mọ̀ta ìdíreke ẹ̀sà ògbín mọ̀ gbàgọ̀ mọ̀mìyàn mọ̀ sọ̀wọ́ gẹ̀ǹgẹ̀ lábẹ́ lábala olóògbòjò ọmọ adélé tejiteji òjò láàrọ̀ miwẹ̀ lé àròlù eégún di mẹ́fà lògbín ilé o kí ni ṣe tóbìnrin ọ̀màwò ẹ̀kú ṣe mẹ́fà nígbà alẹ̀ kí ni ṣe tóbìnrin ọ̀màwò ẹ̀kú ṣe mẹ́fà mo lò gbó ẹwà so egúngún bó ṣe lùkàmí láhàbí àjèrè tó gbínsẹ̀ ti gbòòrò ṣẹ̀ gbogbo ọmọ ẹ̀sà ọ̀gbìn wọn gbọ́dọ̀ fọ́kọ́kanlẹ̀ nígbà alẹ̀ bí èèyàn bá fọ́kọ́kanlẹ̀ nígbà alẹ̀ ó ti sá bàbá rẹ̀ lọ́gbẹ́ mo lé mi ò ní fọ́kọ́kan bàbá mi ẹ̀sà ọ̀gbìn mo gbàgọ̀ mọ́ta ìdíreke ẹ̀sà ọ̀gbìn mo gbàgọ̀ momi yan mo sọwọ́ gẹ́ngẹ́ lábẹ́ lábala ẹ̀yìn tún lọ ọmọ olówó òdùrú ibi ẹ̀mẹ̀sọ̀ gbẹ́pọ̀ jomidan lé lọ ọmọ ajíbọ́sìn ọmọ èpè ọjà ọmọ tálá rẹ̀ fọ́n àbímọ lọ́wọ́ alákọ̀ọ́ni àbábọ̀ Àjàó ẹ̀ mọ́ gbọ́ o èwo ló ṣèṣìn lé òwú ọmọ sẹlẹ́bùrà ìjìfì ìlùkì èrò tí ń relé òwú ẹ̀ páàrin dà gbogbo wa la dára bí egbin kò mọ̀ ṣe èèyàn tó burẹ́wà ń lé òwú gbogbo wa la dára bí egbin lówù ló ń lọ kí n bá ọ lọ pé èèyàn bá bú mi lóhùn ìjà pé èèyàn bá bú mi lóhùn ìjẹ́bínú ọmọ lágùn àrè ń lé òwú ọmọ sẹlẹ́bùrà ìjìfì ìlùkì bàbá olówù ló ṣe láńlájú ọmọ ẹni mẹ́fà rẹ̀ bò ṣà ìgbà tó di ìrọ̀lẹ́ dẹ̀ẹ̀dẹ̀ ó mú oró kan ìyókù wánú lé wọ́n ní kí ni lágbàmí fi márùn yòókù ṣe ó kú mọ́ tó fi márùn yòókù ṣe bàbá yín lọ́pa kíkí bàbá yín pa ìkí bàbá yín po nílù ọ̀parìn ìjó ó tún po ní bàtà rẹ̀ kánná búṣẹ́ lójú àgbo bẹ́ẹ̀ ṣe lówó mọ́lẹ̀ ẹ̀ sọ̀sán lé bàbá yín bí bàbá yín ṣe lówó mọ́ ní ṣe sóge bàbá mi mọ̀ gbọ́ o Àjàó mọ̀ gbọ́ o ọ̀dọ̀jọ́ ọjọ́ kìíní olówó lọ́gbọ́mọ lọ́kọ́lù fẹ̀ ọmọ sunkúnsunkún ọmọ ọ̀dákẹ́ ẹ̀kún tí wọ́n bá ti gbádé lọ́mọ lórí ọmọ adákẹ́ ẹ̀kún tí wọ́n bá tún gbádé kú ọmọ àtún burúkú sẹ́kún náà ṣe ń kì í bàbá yín lọ́mọ àsunkún gbádé ọmọ afọmìmí gbòye ọmọ afọtẹ́lẹ̀ wọ́ mẹ́wẹ̀ẹ́ wá gbòye nílé òwú ọmọ lábẹ́rìn yóò òwú lákọ́dá òwú lákọ́dá bẹ́ẹ̀ dòwú ẹ̀ bèrè wo bá mi Oyelude Àjàó ẹ ti sọdún eléyìí ẹ ṣe tẹ̀mí sí towó tọmọta ikú baálẹ̀ ọ̀rọ̀ gbogbo tí ń dùn yín nínú Ọlọ́run oníjó dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́ ẹ mọ̀ bí ọbẹ̀ níbẹ̀ su ẹ ní ìsàwúre lẹ́yìn ìgbésẹ̀ èèpọ̀dún jẹ́ o Àjàó àkànná máa gbó èèpọ̀dún jẹ́ o. Happy birthday to you. I wish you long life and prosperities.